ẹni ọdún bá bá láyé kó sọpẹ́ o, ẹni tójú rẹ̀ bá rà mọ́dún kó yọ̀. Oore ọ̀fẹ́ ńlá ni látọ̀dọ̀ àṣẹ̀dá mẹ́dá ọ̀jọ̀dá lọ. Christiana Olúṣọlá ọmọ Adémóyègún, mo bá ọjọ́ mo bá ọyọ̀ pọ̀jù rẹ̀ rọ́dún. Olúṣọlá Christiana ẹ̀gbọ́n mi dáadáa ni, ọmọ bàbá mi àtàtà. Ìwọ lọmọ wọn ní gbọ̀ngàn Olúfì, gbọ̀ngàn Olúfì àrọ̀gọ̀dìjà. Òfin dàwọlé ọ̀tẹ̀ mọ́lẹ̀ bámúbámú, mo mẹ́fun lọ́wọ́ kí n tó rojú ogun. Olúṣọlá o, àkànnàmọ̀gbò kì í pọ̀ ọdún jẹ, ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe ọ́. Wàá pẹ́ mímọ́ pẹ́ tí ń pẹ́, wàá gbó bí olúgbògbò tí rí gbó, wàá gbó bí olúgbògbò tí rí gbò. Ọdún fún àwọn alára, èrù bàtà owó ìjérò, adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní kó rúbọ ọdún kó lè kádún. Ọ̀rúnmìlà rúbọ ọdún, Ifá padà kádún, Ọ̀rúnmìlà padà kásù. Ifá dákun dábọ̀ jẹ́ ó ṣẹ̀mí ìtòwó tọmọta láàfíà. Àsọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù ní tewé ọdún kún. Christiana Olúṣọlá ọmọ Adémóyègún, ire lójú owó rí, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọlá àlàáfíà ìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Èmi àbúrò rẹ náà ni Bolúwatifẹ́ Àná, ní kọrin ewì kí o wípé ó ṣàmọ́dún, àkànnàmọ̀gbò kì í pọ̀ ọdún jẹ.